My name is Mercy Olunke Magabiola. I'm a member of Celestial Church of Christ since 1968 July. I had a case that had thrown me into prison. I didn't go to secondary school. During my own time, I went to they call it modern school. In British education, modern school was meant for people with learning difficulties or so. But in Nigeria, it's designed for people whose parents cannot afford secondary education. You do that for 3 years, more than 1, 2, 3. After that, you can decide to go for teachers training and things. I went to modern school. Fortunately, I went into school of nursing. At a point, we were asked to return the certificate for me, I can't remember now. My father went there to collect it for me in school. So it was with my father. Then there's another niece, my father and that Dupe's father. They are the same father but not the same mother. So she failed, was looking for a job. And then my father said, at least she's got another now in school of nursing. This one that has nothing can still be using it and give my certificate. I was working with it. Unfortunately, the person, rival, somebody that the husband was dating before something, anyway, knew the two of us and went to report that she's working with this certificate with my cousin that bear that name. So just one after the police, about 3 of them, came to arrest me at Abuja. And fortunately, my niece as well is a police inspector, woman. So they knew her and said, okay, they leave me to sleep in my house. Instead of cell, they have took me there and put me in cell until when they're ready to go out. Because it's a long journey from Abeokuta to Akure or whether to Owo. So immediately, I left them, sneak out by the back and ran to church. And I told them what is happening, so and so and so. Baba Ogutoyinbo pray for me. And anyway, when I went back they're still waiting for me. They let me sleep in my house. But early in the morning, I was picked up and taken to Akure. Getting there, well, one way or the other, let me sleep at home. My father was called from the village. Let me tell my answer. My father was called. My uncle was crying. He said, after this girl is suffering like this, how it's going to end? My uncle was crying. He wanted to see the brother after him. So when daddy came and they were talking about, it's not good though to give something to somebody and you want to take it. You want to take food from my mouth. It's not good though. You can't, was saying you can't take the certificate from her. But little did you know that this is a serious matter. But after explaining to him, he was a bit down, but it was my uncle that was crying. Young people, that's on the impact. So people were praying for me from Abeokuta. Then I couldn't get hold of Dupe to defend myself. I sent a telegram to Abeokuta that I can't find Dupe. I'm still in a dilemma. So I was asked to come back another time. So I came back to Abeokuta. It was that evening, Papa Oshofa was at Abeokuta. I think it was on a Monday before we have a harvest on Sunday. Monday you have the bazaar service. We were doing the bazaar and then Babakash run to Papa that your daughter that we're talking about is here. He said, come. I just knelt beside him. He gave me 3 candles and asked me to pray. I didn't even know what to pray. Anyway, then he took it from me and broke it like this. Broke it into pieces and said, you can go. I went back to Owo for hearing. He asked me what happened and I explained. He said, but the way you speak, you don't seem to be uneducated. I said, yes, I couldn't go beyond that certificate because I was financially handicapped. I couldn't go to grammar school. At the end of the day, we just asked the court to pay me the transport fee to brought me there and take me back. So I was set free.
In my observation of Asobi Cathedral, first, they had beautiful melody structure. Their musical form was binary, A, B, A, and it ended back on A. In terms of instrumentation, it was very clear that, particularly on the talking drum, they were very cautious. Maybe probably they've heard from one of the educators, from this moment we want to return back to the hold. They had good transition. The instrumentation was also wonderful. And they maintained the diatonic scale in their element. Thank you very much. Thank you so very much. Èmi Mother Celestia Cecilia Mojibola Àkàndé aya Olúwọlé Ọlátúnjí Àkàndé ọ̀rọ̀ ìjọ mímọ́ ti Kristi látọ̀run wá nídìílé wa nílé wa ọ̀nà àrà ló gbà wọlé torí kì í ṣe pé a dìídì rò a sọ pé àwa wájọ tá à ń ti máa sìn àárí àwa sọ pé ìjọ kan wà tó ń jẹ́ Celestia àti ẹ̀gbọ́n rí pé ìjọ kan ń jẹ́ Celestia lọ́dún yẹn lọ́hùn Methodist Church Ọ̀tàpẹ̀tẹ̀ la máa ń lọ. Gbà tó dẹ̀ di ọdún yẹn lọ́hùn wọ́n gbé arákùnrin kan wá sí Iléṣà láti mọ plantation. Wọ́n gbé wá sí Agric farm settlement ní Iléṣà. Wọ́n ní kẹ̀kẹ́ rálì kan báyìí tán máa ń gùn káàkiri. Ẹnìkan ti mọ̀ wọ́n tó sọ wípé ìjọ kan máa ń bọ̀. Arákùnrin kan wà ń bẹ̀. So a gbé kẹ̀kẹ́ yẹn a máa kiri adélé wa Ìgbàyè là ń gbé lọ́dún yẹn lọ́hùn tó bá ti gbé kẹ̀kẹ́ dé a wá sọ fún wa pé ká máa bọ̀ ní chọ́ọ̀chì àwa ní chọ́ọ̀chì Ègbò nígbà táwọn lé wa níbi tá a ti ń ṣẹ̀sìn wòlíì kan wà ń bẹ kinní kan wà ń bẹ a ṣáà máa ń lọ bàbá jáde ní Methodist Church Ọ̀tàpẹ̀tẹ̀ a tún lè ṣeré lọ sí chọ́ọ̀chì ìtàn pè ní Sẹ̀lẹ̀ nígbà yẹn wọ́n rẹ́ǹtì room and parlour kan ibẹ̀ ni a ti máa ń lọ bá wọn àdẹ́ bá wọn ṣẹ̀sìn a tó padà sílé ìjọ tó bá wù wá lọ ìjọ tó bá wù wá lọ ṣùgbọ́n bàbá láti ṣe yìí kò fi wá lọ́rùn ńlẹ̀ ó ṣàmà máa wá ìgbà míì àwa sọ wípé wòlíì ti dé o ẹ máa bọ̀ o wòlíì ti dé o ẹ máa bọ̀ o àdẹ́ lọ ìyá Anna la máa ń pè wọ́n ìyàwó bàbá Àgbájé inú mi dùn pé màmá yẹn ṣì wà láyé títí dòní torí ìgbà tá a fẹ́ sin òkú bàbá láti ṣe lọ́dún tó kọjá àwọn náà wá wọ́n ti dàgbà tó náà dàgbà jù mí lọ a dẹ̀ máa ń wá bẹ́ẹ̀ àdẹ́ lọ àwa à lọ létà láṣẹ̀ṣẹ̀ wá gbọ́ pé wọ́n ti ń ṣe ìyàsí mímọ́ àbí wọ́n ń ṣe kinní kan bí eré ni bí àwàdà ni ìgbà tá a kúrò ní Òbòkun Avenue ilé tán rẹ́ǹtì yẹn la wá síbi tí ìmọ̀ one Mother Church ní gbogbo Ọ̀ṣun State là kó wá síbẹ̀ bàbá láti ṣe náà fowó ara wọn rà àwọn náà kọ́lé síbẹ̀ ìgbà yẹn adẹ̀ tí wọ́n ń wá church àti ń wá regularly àti ń ṣe ìgbà tá a wà ní Òbòkun Avenue yẹn fún bí ọdún 8 àbí 9 ọdún kan ṣoṣo lọkọ mi ṣe grade 2 exam rẹ̀ tó gba gbogbo ẹ̀ ọdún kan yẹn náà ló ṣe O level ẹ̀ ló parí ẹ̀ kódà ṣe A level tó ló bá di kọ̀ làbá wà títí ọdún 9 ni wọ́n fi ṣe A level tá a rójútùú ẹ̀. Màmá kan máa ń wá láti Ìdó Èkìtì ó máa ń fún mi ní house help ẹni tó kọ́ mi ọ́nkù mi tó tọ́ mi dàgbà wọ́n ń ṣoògùn nílé wa ká ṣáà máa lọ sí church Anglican church níbi tán bí wá sí ibẹ̀ la máa ń lọ all the time. Màmá yẹn wá fún mi ní ọmọ kan tó ń bá mi tọ́jú ọmọ nígbà yẹn so tí màmá yẹn bá ti dé láti Ìdó Èkìtì títorí pé ọmọ wọn ló wà lọ́dọ̀ mi a máa ń lọ kí wọn náà wá ní màmá Àdùnní torí ọmọ wọn yẹn ló ń jádùnní ṣé àwọn dẹ̀ sùn o kí ni òkè ìṣòro wa èmi ní àwa ò lókè ìṣòro kò sí wàhálà kankan mo ní àfi pé ọkọ mi kàn máa ń ṣèdánwò kò dẹ̀ ní rójútu ẹ̀ náà láti ń ba yí láti yẹ ìjọ ẹ̀ wọ́n ní táwọn bá padà lọ àwọn á padà wá àwọn á wá fún mi lésì nǹkan táwọn bá rí overnight wọ́n dẹ̀ lọ wọ́n padà dé almost every month náà máa ń wá wọ́n dẹ̀ ṣe dé náà ní ránṣẹ́ sí mi pé àwọn ti dé kémi wá mo dẹ̀ lọ síbẹ̀ wọ́n ní màmá Àdùnní ọkọ ẹ ò tún ní páàsì lọ́dún yìí o mo dẹ̀ ní màmá kí ló dé wọ́n ní gbogbo wọ́n ní ṣe ìbí tán bá máàkì pépà ìdánwò lẹ máa gbọ́ result lẹ máa mọ̀ bóyá ẹ pass àbẹ́ ẹ fail wọ́n ní gbogbo pépà tó kọ ní ìdánwò wọ́n lábẹ́ odó ló wà o wọ́n lóbìnrin kan dẹ̀ jókòó lérí odó yẹn àwọn ṣí títí àwọn ò rí ṣí pẹ̀lú ìbànújẹ́ mo dẹ̀ kúrò ńbẹ̀ kò fún mi ní nǹkan kan o mi ò à ń ṣoògùn à ń ṣẹbọ bá kúrò ńbẹ̀ àárín ìgbà yẹn ní church Celestia ló wá dé sí Iléṣà ẹ̀ẹ̀mejì ní Papa Ọ̀ṣọ́fà ni wọ́n wá sí Iléṣà láti wá ṣe ìsọjí tán bá ti dé tó bá ti ń dọwọ́ ìrọ̀lẹ́ wọ́n á ní kọ́kọ́ mi jókòó torí a máa ń lọ òun ló máa ń ka bíbélì fún bàbá wọ́n á máa ka bíbélì fún Papa Ọ̀ṣọ́fà náà wá ní tó o bá ti ń dọ
ọ̀rẹ́ mi tó o bá ti ń bọ̀ lọ́la o ra ọṣẹ 3 kó o máa kó bọ̀ wọ́n dẹ̀ ra ọṣẹ yẹn ìgbà tá a dẹ̀ kọ́ṣẹ́ dọ́dẹ̀ papa Ọ̀ṣọ́fà a rò wípé papa gbàdúrà papa ò gbàdúrà o wọn wí nǹkan kan wọ́n wá kó ọṣẹ 3 yẹn báyìí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ wọ́n wá kó sínú agbádá wọn báyìí wọ́n dẹ̀ bò mọ́lẹ̀ wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ lọ wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ àtàsọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ bíbélì wọ́n ṣe gbọ́n wọ́n ṣàwò ńgbọ́dọ̀ ẹ̀yà tá a fẹ́ máa lọ àwa ti fẹ́ máa lọ ilé o papa dẹ̀ ṣí aṣọ wọn báyìí wọ́n dẹ̀ kó ọṣẹ yẹn wọ́n kó fún wọ́n ní kó máa lọ fi wẹ̀ a rí i pé gbogbo ohun tóun fẹ́ a rí èmi àtọkọ wọn sọ pé irú kí lélẹ́ ìbáyìí dáàdì wa ní èmi ò lè fowó mi ṣòfò màá kúkú fi wẹ̀ kó má di pé máa fowó ọṣẹ mi owó ṣàlàfẹ́ rọṣẹ ká má fi ṣòfò bọ́dẹ̀ ṣe fi ọṣẹ wẹ̀ bọ́dẹ̀ ṣe lọ ṣèdánwò nìyẹn o tọ́lọ́run dẹ̀ gbàkóso láì ṣẹbọ láì ṣoògùn papa ò gbàdúrà o wọ́n kàn ní gbà wọ́n kò nínú agbádá wọn báyìí mo ṣe rántí sí nìyẹn dáadáa wọ́n dẹ̀ kò nínú aṣọ wọn báyìí gbà lọ máa fi wẹ̀ tó o bá ti lò kan tó kò tún mú mi bí ogun èṣù à ń ṣèdánwò lọ́dún 9 bó ṣe ṣẹ́ nìyẹn. Hallelujah. Orúkọ mi ni Prophet Isaiah Odúbánjọ. Gbogbo àwọn tó mọ̀ mí, wọ́n pè mí ní wòlíì Isaiah. Mo wà lára àwọn kan tí ó kọ́kọ́ jẹ́ wòlíì ní gbogbo Òkè Ọya. Lára àwọn wòlíì àkọ́kọ́ ní Òkè Ọya ní Kaduna ní 1974. Mo fẹ́ sọ nípa bí mo ti mọ bàbá Ọ̀ṣọ́fà, SBJ Ọ̀ṣọ́fà. Mo lórí ọ̀fẹ́ láti súnmọ́ bàbá SBJ Ọ̀ṣọ́fà. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé bàbá Ọ̀ṣọ́fà wípé ènìyàn ni mo gbà. Ìgbẹ́ mi ka bàbá Ọ̀ṣọ́fà yẹn pé àkọ́dẹ́ ẹ̀dá màlíkà Ọlọ́run tí Ọlọ́run wá sí ayé. Mo lórí ọ̀fẹ́ láti súnmọ́ bàbá SBJ Ọ̀ṣọ́fà. Ìpè nígbà yẹn àwa méjì là ń translate fún bàbá Ọ̀ṣọ́fà sí èdè Haúsá. Tí papá bá dẹ̀ wá, wọ́n ní aláwùsá mi jókòó tì mí. Wá sí Kaduna àkọ́kọ́ bàbá Ọ̀ṣọ́fà ọdún 1978. Ṣé ìyanu àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí tí bàbá Ọ̀ṣọ́fà ń ṣe? Òpè bàbá Ọ̀ṣọ́fà dé àwọ́de lọ akéde lọ ìròdẹ̀bẹ̀ sí ní ya. Ní ọjọ́ ẹ bàbá Ọ̀ṣọ́fà wà ní ìta ní bípé wọ́n ṣùgbọ́n tó máa ń tẹ́ bẹ́ẹ̀ ni wọ́n máa ń ládà sí owó bàbá Ọ̀ṣọ́fà wọn ti ra ọpá gbogbo ènìyàn gbogbo ẹ̀ ló wá ń bá omi tó máa jókòó. Àwọn Haúsá kan wọ́n wá ní ọjọ́ náà wọ́n gbé èèyàn tó ní wárápá wá. Nígbà tó dẹ̀ dé bàbá ní aláùsá mo ní bàbá ní kí ni wọ́n fẹ́ tó bàbá pé ìwọ́n jẹ́ pé kó ṣàìsàn. Bàbá rẹ̀ pé sọ pé kó tẹjúmọ́ ni. Wọ́n sọ fún àwọn Haúsá yẹn mo ní bàbá ní kẹ tẹjúmọ́ náà bá bínú. Àwọn ilé wọn sì bí wọ́n fẹ́ tẹjúmọ́ fún wọn ní báàṣì lè lábíà nínú náà sọ jẹ́ wọn báàṣì lè lábíà. Wọ́n ìkùdí kankan léṣi pé kẹ́ máa wò ó ní ká magana banza ni wọn ní wọ́n máa ṣe bẹ́ẹ̀. Wọ́n bàbá ní kí ni wọ́n sọ àtọ̀ bàbá pé wọ́n bínú pé wọ́n fẹ́ dé bàbá ní kí jẹ́ kó dé. Bàbá ní kí kọ̀ọ̀kan pé wọ́n jókòó. Mo bá ní kó máa wo bàbá tó dẹ̀ wo bàbá tó dẹ̀ fojú síbẹ̀ báyìí. Nígbà tó dúró ìṣẹ́jú kan bàbá ní Ọlọ́run mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n jẹ́ pẹ̀lú torí pápá ó dẹ̀ túbú rẹ̀ ó dẹ̀ kọ aláǹgbá lẹ́nu lójú wa báyìí. Nígbà tó kọ aláǹgbá yẹn sáré tán ó sùn lọ ata oníbodè níbẹ̀ wọ́n mú aláǹgbá tí òkú lọ aláǹgbá náà wọ́n lọ gbà. Nígbà tí wọ́n jẹ́ pé náà jí ní ọjọ́ náà pàápàá ní kọ́ lọ́rọ́ àti ọ̀pọ̀kọ̀rà fún 1978. Eléyìí jẹ́ ìyanu àkọ́kọ́ tí bàbá ṣe lójú mi nígbà tí gbogbo àwọn Haúsá kàbálà tó gbọ́ ṣọ́ọ̀tì wa kú fún Haúsá torí gbogbo ọmọ pé wárápá ló dà lókè. Láti ọjọ́ náà ó ní ẹni àkọ́kọ́ tí bàbá Àkàndé tó ṣe ìyàsímọ́ fún wọ́n ṣe àfimọ́ fún ọkùnrin náà ó ní Haúsá àkọ́kọ́ tó wọ Celestial Church yóò kọ́ ọ̀yà ìyanu ẹ̀ ṣe ojú mi. Èmi ni wòlíì Prem Lucy Ibitoye aya Adétọ́lá. Wọ́n bí mi ní bàbá tó bí mi kò ṣe ìjọ mímọ́. Ìjọ apostoli ní í ṣe. Òun náà lèmi náà ti ń ṣe. Adépínlẹ̀. Ní Adépínlẹ̀, adé àgbà ilé kan tó wà lẹ́gbẹ̀ẹ́ títì. Ilé náà pẹ́ síbí. Ìgbà tá a dé. Èmi sì ṣèjọ mímọ́ o. Èmi kọ̀ pé èmi ì fẹ́ ṣèjọ mímọ́. Ìgbà tá a délé náà tó di àwa ń bẹ̀. Ọmọ àkọ́bí mi mo ti bí kí mi tún wọnú ìjọ mímọ́ o àmọ́ kò tí ì tó nǹkan. Ìyá délé náà ọdún kan dé ọdún Pascua apá ẹran a lè ká fi ṣọdún pẹ̀lú apá ẹran náà ó dalẹ̀ tọmọ yọjú po a lè sùn bọ́mọ bá wòkè a lè ẹran wọn kàn ní lọ lókè ẹran wọn kàn ní lọ ilẹ̀ màálù ní lọ ọmọ náà kò tí ì tó mu yìí ó lè mọ̀ ṣe àlàyé bẹ́ẹ̀ àmọ́ Ọlọ́run fún sí ẹnu fún ń sọ ń rí ẹran ṣá ń rí màálù kẹ́mọ̀ ṣe sí kò lè sùn
dẹ́sà fún ilẹ̀ ìmọ̀ yẹn ọlọ́run ló kó ẹ̀mí ẹ̀ sáyé ni wọ́n á sọ pápá á sọ pé ṣọ́ọ̀ṣì ìyá wọn ń lọ ìjọ mímọ́ ìyá wọn wọ̀ lọ́wọ́lọ́wọ́ àfárá kí n palẹ̀ mọ́ ká gbé ọmọ náà lọ ìjọ mímọ́ náà mo lé ibi sí pé wọ́n lájà ṣiṣẹ́ mo lè rà àjàṣe ọ̀pẹ ó yẹ ká lọ ìran ìyá apá gbogbo rẹ gbolówó iná pàánù ọ̀fun gbogbo wọn sílẹ̀ á ṣèkù á wọ ọmọ yìí mo dì mẹ́hìn bí mo dọ̀hún bí ò dọ̀hún là ń sọ bí mo dọ̀hún bí ò dọ̀hún là ń sọ bí mo dọ̀hún bí ò dọ̀hún là ń sọ títí yẹ dọ̀hún ìwọ́n fún yà mí lẹ́nu rẹ̀ mo mọ̀ pé kò sí nǹkan ilé ayé ibi lẹ́yìn ọlọ́run ìjọ mímọ́ ìhun mo fún wọ ìjọ mímọ́ lẹ́ni rẹ̀ yé mo gbọ́ ọmọdé ọ̀hún gbọ́kàn mo gbọ́ ọmọ kọ́kọ́ o àti bá bàbá sí eré ìjan wọ́n rà ń bẹ̀ wọ́n ní ẹ wọlé àwọlé àwọ̀sà náà ìbí ẹ̀ ń gbé ń ṣiṣẹ́ yẹ mo yọ ọmọ lẹ́kìn bàrà bẹ́ẹ̀ ni jọ̀gbọ̀rọ̀ ẹ gbé sílẹ̀ ẹ̀mí ọmọ ti lọ tán pápá ṣẹ́jú wọ́n lẹ́sẹ̀ yìí yá pápá sọ lẹ́sẹ̀ yìí yá wọ́n ní gbé síbẹ̀ mo ti ń sọkún ń fẹsẹ̀ talẹ̀ ń lọ jókòó mo gbọ́ ọmọ sílẹ̀ lọ́dọ̀ fún wọn wọ́n ní lọ jókòó wọn gbàdúrà o wọn ò ṣe nǹkan kan o ni mo wọlé yìí à ń fẹsẹ̀ talẹ̀ à ń wò wọ́n ọmọ sì wẹlẹ̀ kò sáàjì ilé ìdò tó lè bí ó ní agbọ́mọwọ́ fún náà ní kò sọ nǹkan yìí ṣọmọ yìí sì tó wọ ibẹ̀ ẹ̀sìn ṣọmọ sì tó rọmọ yìí gbé lọ ilé àwọ̀ ìjókòó ló ṣe sáà lọmọ ṣẹ̀yìn yìí ọmọ ń ṣẹ̀yìn yìí ọmọ yóò ti kú tán lọmọ ṣẹ̀yìn mo ní mọ̀ sì rí nǹkan lálẹ́ wọn ò gábẹ́rẹ́ kan fọmọ wọn ò sì fọmọ yìí lómi kan mọ̀ kí mọ̀ rí ǹjẹ́ mọ̀ gbọ́mọ mi lọ ilé àwọ̀ ibẹ̀ títí ló ṣe sáà lọmọ jíde lé pátá yóò dijọ́ kẹta àṣejọ́ mẹ́ta ibẹ̀ bàbá pè wá ó lè mẹ́ńtò ẹ gbọ́mọ yín lọ ilé ó ní yé bàbá gbé lọ ilé ìsẹ̀yìn di kíní àbá tó dé wọn ní kò tó ní ṣe láyé àti láyé hallelujah bàbá sọ bẹ́ẹ̀ fóònù ó dẹ̀ mọ́ lọ pẹ̀lú ògo Olúwa ìmọ̀ ń sọ pé bí mo bá lọ èmi náà padà wọ́n ṣe bàtẹ́mù ń sọ bẹ́ẹ̀ lọ́jọ́ náà bí ọjọ́ náà ń tó rántí dáadáa bí ọjọ́ náà bí mo tó lọ wá padà o bó ti jíjọ́ náà ni mo ṣe bó ti jí ìrọ̀lẹ́ ìjọ́ náà ni mo ṣe bàtẹ́mù àmọ́ pàpá ló ṣe bàtẹ́mù mi ni wọ́n lọ yá ká lọ mo bá wọn lódò náà léhìn odò náà pẹ́ sílé wọn àkọ́kọ́ làwọn náà fẹ́fẹ́ ibẹ̀ náà ni wọ́n ṣe bàtẹ́mù mi wọ́n lò do ni mímọ́lé àti èní wá lọ n kò ní fẹjú mọ́ ẹ mọ́ mo gbọ́ ọmọ mi làwọn délé ojú ń ṣe mí mo wojú rẹ̀ màá wojú rẹ̀ ni mo fi mọ̀ pé iná ẹ̀sìn yé bàbá ọmọ mi la wọ̀ ihun lórí mú owó pẹ̀lú ọmọ lórí mú iná mi ń dùn ṣá iná mi ń dùn. èmi wá lọ síbi kankan ṣùgbọ́n nǹkan tí mo ṣe ni pé mi ò lọ sọ̀rọ̀ bàbá níjọ́ Monday yẹn ní àárọ̀ ló ń dèdè ṣùgbọ́n nígbà tó wá di ìrọ̀lẹ́ mo wá lọ. And my brother didn't come. So when my brother came on Monday evening, I said, hey, ẹ̀gbọ́n mi, Thomas àti Mark tí pàpá fẹ́ rí ńkọ́? Wọ́n lè sọ fún wọn pé bàbá mo ti rí wọn o. Wọ́n wà àlàáfíà o. Ẹ̀gbọ́n mi ní òun kúkú lọ sí Ìbàdàn. Àwọn doctors sọ wípé wọn ò tí ì lágbára láti lè travel pé wọ́n wà ní hospital. Papa just looked at us like this. He did not talk. He just looked at us. He did not talk. Ṣé n pẹ́ àwọn ẹni ẹ̀mí wọ́n tètè máa rí nǹkan jọ àwọn táwọn sọ pé Papa knew in the spirit. Ẹ̀kọ́ mi sọ, ó ti lọ. Wọlé tí mò ń sọ ẹ̀, Papa ti make up mind ẹ̀. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí gbélé wò sọ.